èmi ni ọmọọba Rasaq Ẹ̀sùnwò Àlàbí ní Òkè Odò. Ní pàtàkì tá a fi wá síbí lónìí ni pé àtúnṣe tó wà láàrin àwọn ọlọ́mọ ọba a ò fẹ́ yà ọba kan ọba tiwa lélẹ́yìí. Òtùpè méjì àwọn ọ̀bọ ọba sọ fẹ́ o agbẹ̀lúwò já ọba bá wá ní o tó ọlọ́run sì lè já rẹ́sì láàrin ara wa. Àwọn ọmọ tí wọ́n ń ṣètòkúṣe wọn ò fi tó wa létí a ò gbọ́ sí o ẹnìkan kan ò gbọ́ sí ṣùgbọ́n ariwo Ọ̀ṣunwó tí wọ́n pariwo òun ló jẹ́ kí èèyàn máa bọ̀ síbí lónìí pé Ọ̀ṣunwó ṣèpàdé kábíyèsí nínú ilé o àwọn ọmọ ibi tẹ́ kí náà ṣèpàdé wọn o àwọn ọ̀bọ bá já o àbọ̀ bá sọ̀tẹ́ o ọlọ́run jẹ́ mi ọba wa ọlọ́run jẹ́ mi rè gùn wọ́n pẹ́ fún wa gbogbo àwọn ọ̀dẹ̀rẹ̀ ẹ̀kẹ́ni wọ́n gùn kí wọ́n ṣe pẹ́ gbẹ́fẹ́ tó wo ṣe ìkọ́nà ọmọdé ẹ̀ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ kọ́nà ń jẹ́ kó máa dáa kọ́nà ń jẹ́ gbà tí ọkọ̀ tu pẹ́lú tọ́mọ lọ́rùn gbogbo ìwé ń dá lásìkò tí wọ́n o ọ̀ ń dá lásìkò tàbí wálé Àkànbí o kọ́nà ọmọdé ẹ̀ bàjẹ́ kọ́nà ń jẹ́ mi rè gùn ó lè pẹ́ títí ó lè pẹ́ kí àwọn ìdógbò àwọn ìdílé ọlọ́mọ ọba tó wà wò májèká rẹ́sù ẹ̀yin ọba láwa o gbogbo ọlọ́mọ ọba àlúwò àpò lẹ́yìn Olúwo ẹ̀yin bàbá wa Àkànbí láwa o ọlọ́run tó lò pẹ́ o káwa náà bá pẹ́ o. Èmi Ọláìyí Tadéṣe tí í ṣe ìjòyè májíẹ̀rìn ti ilẹ̀ Ìwó láti ilé ọba Tadéṣe. Ìpàdé tí a pè wá sí ní ọ̀sán yìí ní bí kàyéfì tí a rí nínú fọ́nrán tí ó jáde tí ara àwọn ọmọ ọba tí wọ́n ṣe. A fi ìpàdé yìí láti wá ojútùú sí tí wọ́n gbé dání pé ó fa wàhálà. Kò ṣeé ṣe kí èdè àìyedè mọ̀ wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ sí bàbá kò yẹ kí nǹkan kan lè bà wá lẹ́rù láti lọ sí ọ̀dọ̀ bàbá wa tí í ṣe Olúwo ti ilẹ̀ Ìwó láti sọ tí í ṣe ẹ̀dùn ọkàn wa fún un ká sì jọ parí rẹ̀ ní ti bàbá tọmọ. Ọ̀nà bí a ṣe wá rí ojútùú láti parí ohunkóhun tó lè jẹ́ tó mú èdè àìyedè wá láàrin àwọn ọmọ ọba tí a gbọ́ fọ́nrán tí wọ́n ṣe àti bàbá wa Olúwo ti ilẹ̀ Ìwó èmi àpè ìpàdé ìfún. A fẹ́ kí àwọn tí wọ́n ṣe fọ́nrán yẹn kí wọ́n mọ̀ pé ọ̀kan ní gbogbo ọmọ ọba Ìwó kò yẹ kí ìyapa kó lè wà láàrin wa. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà tó bá ti yí pé ìyapa bá wà kò lè mú ìlọsíwájú wá yálà ní ààfin tàbí ní ìlú Ìwó. A fẹ́ kí wọ́n mọ̀ pé ààfin yìí ó ti gbogbo ọmọ ọba ni a sì gbọ́dọ̀ gbìyànjú láti dáàbò bo àpèrè bàbá wa. Nítorí náà ní tí a pè ìpàdé ìfúnni láti rọ àwọn ọmọ ọba yìí lọ́kàn kí wọ́n ṣe sùúrù kí a wá ojútùú sí ohunkóhun tó tiẹ̀ lè jẹ́ èdè àìyedè tí ó lè fa irú tí wọ́n fi lọ ṣe fọ́nrán yìí. A sì mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú ìgbésẹ̀ tí à ń gbé yìí Ọlọ́run bá ní ilé èṣù jìnnà. Ọlọ́run sì mú àgbọ́yé àti àgbọ́yè yóò mú wá láàrin gbogbo àwọn ọmọ ọba tó ìka àwọn tí wọ́n lọ sí fọ́nrán àti bàbá wa Olúwo ti ilẹ̀ Ìwó. Ilẹ̀ Ìwó yóò máa tẹ̀síwájú o. Lásìkò bàbá àrí ìlọsíwájú tó ń lọ a sì fẹ́ kí ìlọsíwájú kó tó tẹ̀síwájú sí i. Àdúrà wa rẹ̀ wípé lágbára Ọlọ́run ohun rere tí ó máa jẹ́ ìlọsíwájú fún rere yóò máa ṣẹlẹ̀. Ọlọ́run ó sì lọ́ra ẹ̀ ní bàbá wa kábíyèsí wọ́n dàgbà wọ́n dògbò kó tó di pé wọ́n lọ sí
ibi àgbà rè ìlú wo ní bàjẹ́ o.